All I see to lay you, to my dad, you. And you know this, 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 you know Tell me some of your bones. I'm not so many. No visit, no visit, no visit. No visit, no visit, no visit. No visit, no visit. No visit, no What do I? Hey, I got a boy, guys. In the town, I go back to my job. So I see what I'm going to go on the edge of you. Oh my God. This will be good. You are telling me. We say we will do that alone. I want that alone. Talk about it, Dano. A funny Dano. What is that? I don't guess I need. Dago, I need that. Tell me because it's like I'm ready. Yeah. That will not show me. I said, what? What's wrong? Oh, do you want to say no? Yeah. I don't know. Ama pe ani je ta to je bori e ta to da le ma su ri bi won go wa o pa ko o ju o ju o le ro pa o ja da o do ko lo me ti da le no Kale lo ode Ah Amado goke anugo ki sese Kale lo ode Epo wa mu iwa kati gegere goke Olu aso kono Anugo ki sese Kale lo ode Amado goke sese jo Kale lo ode Kati gegere goke Hey, fans, I give you a Professor, can you come out? I got a bill to my mother, Danny. Mama, we're not talking to you. I'm not talking to you. We are not talking to you. I'm not talking to you. I'm not talking to you. I'm not But I'm going to be a little bit of a game for a woo. Let your woo, oh, Winnie. Let your woo, oh, Winnie. Let your woo, oh, Tuni. Let your woo, I have back at a poor woo to go. In fact, oh, Mulalami. If I don't let her come, I pray, dear, no woo. A boy, oh, fellow, would you? Yeah, I knew I had a long way to go.
يعني ويل يا ماسو جراما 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 لوري تلفزيون جراما يا ويلي يا مسات على لوري اكيدو بو على كويس اهو فرايتي I'm also going tomorrow. I give you put down into the mambo, Danny. I want to have a 20,000. Any mama dates? Yeah. Oh, should I be? Oh, you me, I'm that. I love you. 20,000. I just put you to PC. Pour qu'on fait payer, mais là-bas, ah, ouais, ah. Avant 20,000. On y a mis un sac, si, à qui nous pouvons faire. On t'a tant pis, on joue tant pis, il y a tant pis. Dates, months, yeah. Attends, si, paye tout, tant pis, si. On est là, on va galoper, le bâton. Et ma garçon, c'est plutôt ton PC. A dit que, appelez-toi, c'est plutôt ton PC. Et tu m'as sauvé, toi tu t'as sauvé. On m'a sauvé, on connaît la bagarre, et tu es pas de vie. Alors, on m'a manqué. One more month. One more year. On se met une fois. And then I'll be said. So, what's your hospital? Ah, ah. Benny. Oh, God. Can I get a shall I use a. So, and then I'm your wife. Ah. Am I just hospital? Right. And that's on dates, months. Yeah. At the date, Toda, I give you Pusile. Date, Toda, I give you Pusile, 10,000. Date, Tobi and Tony, I give you 10,000. So 20,000, Lily. Oh, you're the best one, man. You don't want to give you Pusile. Okay. Wash, 10,000 naira. Date, 25 kini.
25th of March. Yao 2000 March 21. March 25. Okay. Now we are to Jello. Jello. Oku, day, month, year, WCU, Agiriku. 10,000 to Kuro. And that report is 10,000. Talk and do la wa wa o show ni kini o ta ba bin so ti ma pe 50,000 bi 50,000 ma jade any day month ati year afa korin fa won eyan laarin 2 minutes te ba ti mo je ma korin lo ah awon afa jo jare obirin la ma pe nsin ati pokunrin tele eh yes wow 1967 March March kini wa so date now February 5 irani awon lo gba eh e se kokon se kokon March 5 1977 egbo ole gba 1977 ah ale gba gba ju ye lo I live up at Yellow. Every Mr. Alai. I'm about to put the new major on the major tabas in Mohammed Babia. Open the major look. Oh, yeah. 1976. A day at a month. March 5, 1976. All like that. Alai, if I come my age, you will call you here. A Babia. Any Ayes. Any Yai. 1, 2, 3, 4. Ball is open. Hello, open. Come on, give me a phone, hello. Hello, open 10,000. Show me one, yeah, show one. Show one there. I want to know top player, no. I want yah, I want yah, we're it. One time, go fill out the one seat. I'm in loony. One man, go yah, fill out. We're going to go there. I want y'all to know you want y'all with it, go. I want y'all to go ask you, see. Hey, Tony, you want to go to everybody, go out there. Hey, there, my music. Hey, there, my music, that's on there. Lalu salam. Eh, coba ini betul. Eh, ini dah betul belum? Emak ceri kau tu itu tanya. Eh, cipu lama cipu lama zaman lupa. Lalu salam. I like what you do to pass it to me. That I will be so easy to pass it. It's a lot of salam. I don't need to go. That's what you need to do. You need to do. And I want to make you lie. Lie salam, yeah, sure. What you do to pass it to me. Kiss you, me, kiss you, no, sure. Wọ́n bẹ̀ tó tí a gidi ìgbò. Wọ́n tó torí ọmí orí ọmí àṣà àmọ́ ṣe. Láàrẹ̀ sàlá àmì ẹ̀ṣẹ̀ kan o. Mo máa ṣe nọ́mà ọmọ lè bá ṣe. Ìyẹn ló ṣù ọ̀jọ́. Mo máa ṣe nọ́mà ọmọ lè bá ṣe. Ọmọ yẹn wá náà fi apá ọ̀gán. Ó sì kí n bá gan ju gbọ́rọ́. Ìbára sí ìmọ̀ lọ. Alabi oga oba, imole buru danza. Alanti giri dabo basani. Shego baju veni kong.
ṣẹ́mọ̀lẹ̀ wa ní kẹ́hẹ́ jù sí kájọ wá ṣe é ṣẹyẹ ó bá kí tán ó lọ́wọ́ òfin ní kẹ́hẹ́ jù ó ní yàrá kan fẹ́ èèyàn kan ẹ̀yìn kan fẹ́ èèyàn kan orí kan fẹ́ èèyàn kan ó fẹ́ ní kẹ́hẹ́ jù màwó ìgbà àṣekúnrin. Orí ọní àmsà tó ṣe gan o. Èyí tó ṣe lè ní kò ní tó ṣe mọ́ lábága wa àṣírí ọ̀pá lọ. Àní fagilu kó ẹ̀fọ́ àní fún pìtọ́. Àdúgbò ara ẹ̀fọ́ ẹ̀ka nínú rédíò. Àní fagilu kó ẹ̀fọ́ àní fún pìtọ́. Nínú gbogbo rédíò lábága wa àní. Bodisa Bodisa n bi Bodisekun na Rifasri a ma jẹ ṣe ni lọpọ ọlọrun ba a jubọ ara àfàkà lọ wá sí okun lé o ti pọ pọpọ ẹjọ balẹ gbọgbọgbọ. O ti pọ pọpọ. Mo bá bá àwọn ọmọ ọkọ̀ àjọkọ̀ tí ó bá ọ̀pá ọkọ̀ ọ̀dọ̀ bọ̀gbà kò káyé bọ̀gbà. Ọmọ tó bọ̀gbà kò káyé bọ̀gbà kò káyé fún ìwọ́de gògè ẹlẹ́sọ̀ lóde tán ní pé gbogbo lóde tán ní pé pàṣẹ lọ́gà ńlá o. Ó yẹ ká tí a kó kí ó túmọ̀ lọ́gbẹ̀ ẹni kan ló sọ fún mi pé pọ̀ mo á fẹ́ pọ̀ fún ọmọ ẹ̀. Ẹlẹ́sọ̀ lóde tán yìí. Gbogbo lórí táwọn tó bá ṣe ìwọ káyà ọ. Bọ̀gbà. Báwo ni Lógudù? Lógudù yẹn ṣe recognize present. Ilẹ̀ Lógudù kárí pọ́. Ẹni bá fẹ́ pé láàbá kàlàfé ló ṣerú àdúrà fẹ́. Tó bá sọ pé bàbá ọlọ́run jẹ́ àrí yín pọ́. Ìwọ kan fẹ́ pé ni. Torí tó bá pé ló máa rí bàbá kólé láàbá kàlàfé ó kárí yín pọ́. Lógudù kan ṣe. Lógudù wà. Ẹṣẹ́ ọwọ́ sẹ́wọ́ ọ̀rọ̀ àlàáfíà ìfáfáfá. Ẹyin tí wà ní pàdán ọ̀fà omi. Lóbi jẹ́ pé ìjọ ìjọba ọ̀rọ̀ ìjọba olùjọba sí àjọba òdìjọba bá ṣe. Wọ́n dẹ̀ tún fẹ́ sọ. Ẹyin tẹ́ ń pọ́ máa sẹ̀wọ̀n. Ayé ló ń fẹ́ bá ṣe wò ó. Kọ́ ní tèmi ní tèmi o. Ìjọba ọ̀hún sí ní ọ̀tẹ́. Ìjọba ọ̀hún tó jọ. Ọ̀rọ̀ mi máa rò fúnfún náà. Ní tèmi ní tèmi o. Bàbá ọba ìjọba ọ̀hún tó jọ. Ẹyin tó mú rìn abẹ́gbé àbọ̀dá rí abẹ́gbé wọn kọ̀ wájú. Nígbà wọn kò dúró kan máa dáńgé ìgbà kan máa tójú àmọ́ ọ̀rọ̀ òwúrọ̀ wa. Kan máa tójú àmọ́ ọ̀rọ̀ òwúrọ̀ wa. Ó ní ká tójú dúdú láyé tètè.
What is that? Sasu. Namega Sasu. Hey, Alaja. Oh, Alaja. I hope you are to me. Laying out on the bed, I'm going to ask my baby. Oh, my job. Oh, my job. Oma la bon le pe o je de mo la ya o oma la bon le pe o je de mo la ya o awon tojo eyan muri mi ko ye mo je de mo la awon tojo eyan muri mi ko so eyan muri mi ko my name de mo la ya o Demo la ya ya o. No je je lele. Ala o je lele. Oma mi ala bi ba asuma. O ba ha ba asuma goni. O ti pe go. Mo ri e ko ya o demo la. E ya demo la wa o. Ya ala bi ko ni. Ashwa. Ela o salami panzo. Out of your goal, Russia. Where is your door? Out of your car, Osilari Mokaila. Mokaila, you should know more. The more more, Osilari, and the number one. But the money motto. No, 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 Ati shete fatele Ita mabe Ati shete fatele Ese fe lo mo oka Oka number one Ese fe kawa osi larikwe Mo rashe si wan Mo ki baba si le Ati mo pe chushani mo pe Radia yote mo gori Ita mabe jani mo pe Ayote mo babe chuji Ese mo babe chuji ni mo pe Olá, gente, tudo bem? Babaku, babaku, amor, babé, tudo bem? Babaku, babaku, amor, babé, tudo bem? Babaku, babaku, amor, babé, tudo bem? Tô aja. Babaku, babaku, amor, babé, tudo bem? Já mandou? Ito mabu omo tosilari Omo kawa namba wa Boko yo stay Omo silari Omo lu omo Olu omo moka ila Olu omo lu pa shoka O silari le moka ila Ala fi loyan state Eh Ola chichi tata bread Oya jau pe Oya paswa jau pa Ala bi ojo yo namyo Passo la speca, passo a ria. Olá, tudo bem, Black? Passo Chicago. Tem o bela do bem, e o bela do bem. Olá, tudo bem? Olá, tudo bem, Black? Aí o filha menino. E o filha menino é monjo. Nisuru le pelu padon kunle afaka o je funu funi ola tunji to ta credit o je funu funi eskaya
Ọmọ bàbá tún jẹ́ ṣe.
Gbogbo na ngbogbo